Nti a fe ba wa so ohun na ni awon eko to nbe nibi teyan ba taji loju ohun teyan ji leyin teyan sunton teyan wa ji iji keyan ma ji leyin ohun abi loju ohun ami kan ni ninu awon ami olohun oba to bori to ntoka si agbara olohun oba ati ije oba ati ije oga lori gbogbo wa eleyi keyan ma ji loju ohun o ti sun wa da suba o wa ji iro jiji ta wi o jo bi igba teyan ba gbeyan dide ni leyin iku boya ti se so fun wa ko mo se ma pada gbe wa dide koda olorun oba oba leki ola o so orun orun o pe orun ni iku ninu alquran o de pe jiji dide loju orun o pe ni igbende pipa pa ba gbeyan dide njo gbende alkiyam o wa ninu islam nes islam kilo wa awon opolopo awon eko to se pe ni o ni se pelu muslimi to ba ji loju orun awon eko to ni se pelu muslimi to se pe ni muslimi lati ma aso daada muslimi lati ma aso awon eko wonyi to ba ti ji loju orun to ti sun lo to wa ji ninu awon eko wonyi ohun na ni pe kini ki muslimi ma gbianju lati ma make sure pe ohun o ji before alfajari ko tete ma ji siwaju ki alfajari to je ma ki irun asuba ko toto ko ti ji ko le tete se anfani koko oro awon asiko to sise ji yen ko fi se kini ki ara le fi da sasa ko de tu fi le ni alaafia daada ko de tu janfani awon akoko yen to se pe ni opolo e si ma fresh daada so ko le fi awon asiko yen ko fi se ijosi folohun abi to ba ye po ni awon eko kan to fe ka bi awon kewu kan to fe ka ni abawon wi kan a le fi se kini a ka kini a le joko sinu opolo e daada anabi wa muhammad ike olohun ati olohun ko ma ba oni ire olohun oba o ba mi bukun awon ijo mi ni bi kini ima tete ji won abi ma se nkan as early as possible to ba tete ji la ro kuku to tete se olohun oba ba mi fi ibukun ati albaraka ba mi fi si ti eyan ba ti ji na awon eko to wa nbi teyan ba ji loju ohun ohun na ni pe kini ti eyan ba ti ji in to gbole kokko gbe kiyan gbiyanju ko je pe in to ma kokko wa si lemi pe kini ko hun se in to ma kokko wa si ori e to ye ko hun kokko se abi in to ma kokko wa si lenu teyan ba ti ji po ji bayi gbiyanju ko je kin to ye kokko wa si elenu to te ma kokko wa sinu ori e ohun na ni ko se ran ti olohun oba ko se ran ti olohun oba ko se ran ti olohun oba ko si se olohun oba ni okan soso ko de se adua adua to wa nu sunna to wa pe anabi wa muhammad kera ati lelan ko ma ba o ma nse to ba ti ji tanabi ba ti ji adua to ma nse ni awon adua to ma nse biyanju ko ha nbe ki wo na ma se to ba ti ji ninu awon adua tanabi ma nse ohun na ni ti huzaifa kolon ba yenu si to gba wa o ni anabi wa muhammad o so bayi wipe o ni anabi wa muhammad to ba ti ji loju ohun to ma nso ohun ni pe kini alhamdulillahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi an-nushur ntanabi man so ni ja tuwile kan si alhamdulillahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi an-nushur so ntanabi man wi ni ki wona gbun ju to ba ti ji ko ma se azikiri tawi leyin ele ba kan na teyan ba ti se azikari tan kiyan ma tara sasa teyan ba ti ji tan teyan ba ti ji loju ohun to ti shaskari yen tan kiyan tete se kini kiyan ta sasa kiyan ti lo se imora kiyan ti lo se imora ko lo shalwala lati mora lati lo kirun asuba ko ye lati lo kirun asuba ko de wa shora tara ko wa shora gidi ni bi ma se roju abi ko sha ma fe to ko ma wa won excuses ko pe a tutu mu o re hun abi o nse ko mu mu to gbe gbogbo awon nkan won yi e feeling iro ni esu lo fe ma se gbogbo e ni oso fun esu lo fe ma se kini lo fe ma se loso fun ko le ki emi e temi emi to ma npayan la se nkan ti o da temi yen le se kini ko le ma je ko ma nife kini yen ko ma se loso fun ti o fini se kini ti o fini lo kirun ko kin yen gba aso dada ni bi irun kan bayi to pe anabi wa muhammad ikela ati lelan ko ma ba o ni esu teyan ba ti fe sun teyan ba ti sun esu ma nta kuku meta kan sibi ipako ori wa onikaluku esu ma ta kuku meta sibe teyan ba ti fe sun abi teyan ba ti sun esu ma ta kuku meta kan sibe esu a si arin mo be daada debi pe a ma je ko wa si yan lemi pe orugun daada orugun so sun sun daada orusegun so da ki yan le sun koja asuba ta so ma fi bo fun so fun de le teyan ba ti tete taji tete ji
to ba fi le se ran ti olohun oba to se askar to tawi to se ran ti olohun oba ninu awon kuku meeta yen ikan nu e ma tu ikan ma tu to ba wa dide to lo salu ala to fi le salu ala bayi ikeji ma tutu to ba ti fi le mu wa kirun to kirun to ba ti kirun bayi gbogbo iketa ma tu so gbogbo kuku meeta te su ta kuku e si bi ipako ori eyan meeta ma tu nteyan ba ti se awon kan meeta tawi teyan ba ti fi le wa se bayen iyan wa dasasa ara e ma dasasa okun e ma se kini o ma tuka debi pe a wa a dasasa lati se gbogbo to ba fe se sugbon ti o ba se gbogbo nkan tawi gbogbo ta so yi ti o ba fi se a den to se pe ni o mama se roju okun e ma wa fe ma fun pinpin ti o ni le se kini okun ni wa oke ko ni le da sasa lati se awon nkan to fe se roju ni o mama dalam so ele ibe bakan na a gbodo ma soju kokoro lati ma ji awon ara ile wa pelu pele pele pelu pele pele leyan se ma se kini leyan se ma ji won teyan ba ti ji kiyan ji awon ara ile e ko ran kiyan ma ran won leti pe kini irun kiki olore ju orun sunsun lo so kiyan ji won kiyan de ran won leti be ka won na le se kini kon le kiyan to gba nabi wa muhammad kere at lelon ko ma ba o so ba ye wi pe iki olohun ko ma ba ara kun kan to se pe ni o ji loru o wa kiyan gba to kiyan ton o ji loru o kiyan o si ji iyawo e na pe oya iwo na dide nle ko wa kiyan anabi wa muhammad ikele at lelon kan ko ma ba won ni pe ko kin sun ayafi ko fi pako si bi ori e bayi a fi pako si bi ori e to ba ti ji bayi pako yen lo ma fi bere ma fi pako se kini o ma fi yu se ma fi pako se yu enu e so anabi wa muhammad o le ti so ba kan na pe kini pako te ri yen o ma nje ki enu mo ni o ma n fo enu mo ni iyo ni lo si je fun olorun ba